Amen. Amen. Hallelujah. Amen. Oruko Jesu. Oruko nla Jesu. Ni agware je Jesu. Olorun agba laye esi pupo pupo. Olori ofe nla julo. Alanu nla julo. Olubukun ode orun. Alagbara giga Olorun emi wa Olorun aye wa agbeyin ga Oluwagba ope wa Oruko Jesu Oluwagba eyin wa adupe titobi yin adupe owo agbara yin adupe owo iyanu yin adupe owo ife yin adupe ngbugbu te nse ite tun se lowo lowo ite yin olorun o ma tun se adupe iyanu aye wa to npo si e o fi wale be le o ko wa e o je ki bi o de e o je ki bi o bori wa olorun o ma se iwo lo n gbope iwo lo n gbayin iwo lo n gbogo lori aye wa oba wa olorun wa Olorun ti o fi wale eni ti o ko wari ku dale majemu e lori wa o nti oro re leyin o ngbe wa ga o ngbe wa ro o nso wa domo ku je ka jisin ofin aye ku je ka kosi koto okunkun loruko Jesu Oluwa gba ope wa eni to npelu wa ninu omo ti o je komi aye o gbe wa lo eni to npelu wa ninu ina ti o je kina aye o jo wa eni to nba iji aye wa wi eni ti o je ki iji o bo wa mole eni ti okun gbo ti e eni ti afefe lile n gba keje waju e loruko Jesu Oluwa gba ope ko si gba yin wa eni mimo Israeli e se eni mimo Israeli ayan agbeyin ga loruko kan leni ogoji yin Oluwa gba ope ko si gba yin wa lorukini de orukeji de ogbon ojo de ogoji ojo o tun ti le kan ni ogoji ojo o di ojo mokan le logoji iwo la nrisa iwo lo nba wa se iwo lo nba wa se iwo lo nti wa leyin Iwo lo n pelu wa Iwo lo n pelu wa Olorun wa ise alapa kabikabi alagbawi wa Olorun imole Olorun ododo oran omo nise fi aya ti leyin o ma se arugbo lai lai arugbo gbani odani kan se joba o se joba madaru o se joba mati adarugbo matipa Oba to ju awon baba baba wa lo oba to da awon oke oba to da petele oba to da isan o mo wo lo do ngbogbo wo lo do to ra koro wo lo da awon eye to nfo o do ngbogbo ni okan ojo kan loruko Jesu Oluwa gba ope wa oruko Jesu Oluwa gba eyin wa o je asirin o je asodeja Olorun o ma se ofa aye ojo ba wa ofo to ba wa ofo kuku ba wa imo ta o se iru ta o se imo awon eni bi o se o da mo won ru o da se won ru o de te won ru o ma se oba ti wa laye re ati wa laye re to n sise ninu aye wa ni oruko Jesu Oluwa gba ope ko si gba yin wa ni oruko Jesu Oluwa gba yin ko si gbo pe wa iwo lo je ki okukun o je kan ti pin wa je olorun o ma se asase ati ede aye ojo ran wa o je ko okun pin wa je o je ki won pin enike ninu pejopo je oluwa o ma se nigbati awon ota wa ani awon abinuku wa ti won sumo wa lati jeran ara wa
sebi wa lo mu akose iwa lo mu shibu iwa ni mole wa iwa lagbara wa iwa la njiba pade lati oro ojo kokele ni ogoji wa anjiba anri oni an bere ojo tutu pelu iwa olorun o ma se oba to so wa lati ojo kokele logoji seyin wa o ma se di wakati ojo kokele logoji yo ogo loye o eyin loye o olaye o ogoye o arugbo ojo o se o baba wa baba wa baba wa olorun wa oluwa gba ope ko sigba yin wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin gba ope wa gba yin wa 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 o je ko to gbogo o je ke eyin o gbogo be lo je kokoko o gbogo iwo logo lologo iwo lo ngbogo re lo o ma se tori wo na lo tu gbogo leyin pade adua to ra o ba nu la pade to ra o ro wa agbara re to ra o ri se amere to ra o ri se yanu re oluwa gba ope wa oluwa gba yin gba ope gba yin gba yin gba ope gba ope gba yin gba ope gba yin gba ope gba yin gba yin gba ope tori iwo olorun alaye yo o ti e tin sanu wa toro tu sanu wa si ki pade adua olojo marun din ni adota yo to pari adupe anu nla to ti nbo adupe anu nla to ti wole adupe pe o ti silekun anu o ti lana bayo o ti se yori o to ka awon eniyan ilaya o to dabi oke isoro won o ti so di petele o so oke isoro aye won di petele ibanuje aye won won ori mo oluwo ma se ala anu julo o se toro o ti sanu aye wa o sanu ayanmo wa o sanu irin ajo wa oluwa gba ope oluwa ke gba yin e gba ope wa e gba yin wa e gba ope wa e gba yin wa ta tun la ni le bi o seyin olorun eyin na la ni eyin la tuko wa eyin la tule wa eyin le tuko aye wa ti aye wa oko aye wo fi fori sopon eyin le tule wa ti ile wa fi mesu ayo jade iwo olorun majemu to dale majemu ri bojo bo ti da ma majemu o be lojo nyo orun o ba na majemu fi mole re iwo lo ba aye wa da majemu ti aye ti wa na mesu ri ayo jade oluwa gba ope ko gba yin wa gbogbo ese wa patapata oluwa fanu gba wa lowo ese to ti di omi ara lowo ese to ti di eje lowo ese ta o le se kamanda lowo ese ta ti so di iwa wiwu oluwa dariji wa gbogbo ese wa ni oro wa ni ero wa ni ise wa ni ona gbogbo oluwa dariji ninu anu re dariji oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji akepe wo olorun ni wakati oruko kale ni ogoji oluwa sokale wa pelu agbara to tobi sibi ti enikokan wa wa oluwa sokale agbara re la fe ri anilu agbara re ni rin ajo na anilu agbara re kiri oni o ba je ti wa anilu agbara re ka ba ranu gba ni ojo tutu yi oluwa ninu agbara re oluwa sokale wa jesu sokale ememama sokale agbara olorun ni abe orule to wa agbara olorun o ya eda sokale eda sokale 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 ninu ile to wa yen ibikibi to wa yen emi afidan emi ale to wa nibe kun o wonu ide lo emi kemi emi okoko layika ati ayida bi to wa kemi yen o wonu ide ki won o wonu ide gbogbo agbara kagbara
agbara satan gbogbo agbara kagbara agbara emi okoko layika ati ayida re olorun gbe won de gbe emi okoko de gbe agbara okoko de gbe emi okoko de gbe agbara okoko de emi okoko to nla lari emi okoko to nsise bi emi okoko to nsise ogejo emi okoko to nsakoso ayika ati ayida re oluwa gbe won de gbogbo emi okoko to wa layika re lowo lowo bayi ki won wonu ide lo oluwa gbe won de jesu gbe won de gbogbo elemi okoko to wa layika ati ayida re won oluwa gbe won de oluwa gbe won de jesu gbe won de oluwa gbe won de jesu gbe won de oluwa gbe won de jesu gbe won de oluwa gbe won de gbogbo onise mi okoko layika ati ayida bi ti enikeni nu wa wa ati idile wa gbogbo elemi okoko layika wa oluwa gbe won de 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 gbogbo elemi okoko to le ma je ki eyin eniyan won to le ma je ke ri iyanu oni to le ma je ke ranu oni gba to le ba adura yin je to le sadura yin je emi okoko to le sadura yin je mo gbadua ki won o wonu ide lo oluwa gbe wa wo jesu gbe wa wo agbara gbe wa wo agbara bi na ti aye o le form agbara bi na ti okoko le form agbara bi na tota dile o le form agbara wa maridi agbara to gaju lo agbara olorun awon ogun oluwa gbe wo wa agbara gbe wo wa jesu gbe wo wa agbara gbe wo wa ro wa ni agbara oluwa fun wa ni agbara oluwa ro wa ni agbara oluwa fun wa ni agbara oluwa ro wa lagbara fun wa lagbara ro wa lagbara fun wa lagbara ro wa lagbara fun wa lagbara ro wa ni agbara fun wa ni agbara ro wa ni agbara fun wa ni agbara ro wa ni agbara fun wa ni agbara gbogbo enikan kan nu pe yopo oluwa gbe wa wo agbara re gbe wa wo agbara to ma nje ki ise iyanu o sele ninu aye eniyan oluwa gbe wo wa ki ise agbara o ba se ki ise iyanu o ba se ka ba ri iyanu oni agbara ti mu ise iyanu dani oluwa gbe wo wa agbara ta o fi ri iyanu iwo olorun ni ojo ini gbe wo wa gbe wo wa gbe wo wa o gbe wo wa gbe wo wa eni kerin ninu ina eleru to so ina leru di o mo ti o je koju awon apostle meteta eni kerin ninu ina leru o gbo oro oluwa ko darapo mo gbogbo eni kerin ninu pejopo ti na aye njo gbogbo eni kerin ninu pejopo ti na okoko njo gbogbo eni kerin ninu pejopo ti na o emi okoko idile njo eni kerin ninu ina leru Jesu Kristi o ya farahan ninu ina to njo awon eyan we oluwa farahan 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 jesu farahan mi o mo na to njo gbogbo na to njo eyan jesu yo farahan eni kerin to farahan ninu ina leru ti ina o fi jo sedraki mesaki ati abednego eni kerin to farahan ninu ogun ati alakoja re yo farahan loru yi oruko kan leni ogoji oluwa farahan jesu farahan lati pana ogun to njo awon eyan won lati pana emi okoko to nja won logun oluwa farahan eni kerin ni ina ileru o jesu farahan jesu farahan ako fun idi eyi ni omo olorun se farahan lati pa se okoko run ki ina to njo awon eyan won yo ba le ku oluwa farahan farahan gbogbo na ogun to njo e oluwa lu ina ipa gbogbo na ogun eyi to njo e gbogbo na ogun ta da yi oka gbogbo na ogun ota ikoko ota ibaba ota idile ota ona jijin gbogbo na ogun to njo eyin won oluwa lu ina na pa ina okoko oluwa ma lu pa pa na won gbogbo na elemi okoko oluwa ma pa mo gbadua loruko jesu o olorun iyanu o oya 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 bere ise iyanu re lowo lowo ba
iyanu olorun ti bere bayi ma shame olorun iyanu o oya bere ise iyanu re laye okan gbogbo nu pejopo bi won tin shame olorun iyanu o bere ise iyanu re bere ise iyanu re laye enikokan nu pejopo olorun iyanu o bere ise iyanu re nu aye enikokan wa bere ise iyanu re bere ise iyanu re bere ise iyanu re bere ise iyanu re olorun iyanu o oya bere ise iyanu to daju ise iyanu to lagbara olorun iyanu o bere ise iyanu oya bere ise iyanu bere ise atuse bere ise atutu agbara si bere oluwa bere ise iyanu re o ise iyanu re oluwa bere bere o eyin eyan woyi mo gbadua loni lo ma ri iyanu olorun loju koroju wa ri iyanu olorun lori ohun gbogbo to ba se loni wa ri iyanu olorun ni jade re loni wa ri iyanu olorun ni wole re loni wa ri iyanu olorun loju orun re wa ri iyanu olorun loju ala re wa ri iyanu olorun lori idawole loni o ri iyanu olorun wa ri iyanu olorun wa ri iyanu olorun wa ri iyanu olorun o ri iyanu olorun oni bi iwo ba gbagbo o ri ogu olorun o ma ri iyanu olorun igbagbo lo mu o wa nu pejopo yi o gba olorun gbo po le se ni olorun to to wa nipade adua anu ye olorun ye o o ko silekun anu fun o ma ran anu gba anu ma yanju oro re anu yo yanju oro re olorun to tele olorun to to wa olorun to mu e wonu ipade loni oya satileyin awon eyin won ogun ojo pipe to nja won oya ma se ma se ma se gbogbo ona ota to nde na radio to n lo re re gba ti re fi bo dele gbogbo ru ota be koluwo fi won sinu tubu koluwo fi won pamo ire ojo pipe ti ota ti lo yin lowo egba oya egba pada loruko oluwa gbare re pada loruko oluwa e ma gba e ma gba itesuaju ayo yin ogo yin orire yin oya e ma gba gbare re pada gbare re gbare re gbare re gbare re gbare re o ta la fi se aye re le lowo pe ko se o ni jamba ta la fi se aye re le lowo pe ko se o ni bi bi won ti firan loruko Jesu ko le mo lara be ta la fi se aye re ran pe ko ba ti e je bi ota ti ran bi okuku ti ran ko le mo lara be ota aye re oni jise okuku aye re oni jise ota ta ran si emi okuku ta ran si o won ki yo jise loruko oluwa oluwa da won duro Jesu da won duro amen mama da won duro Jesu da won duro Jesu da won duro ota ko ni rise je lori aye re won o ni rise je lori ile irin ajo e won o ni rise je Jesu omo David o ade ni mo nwo te gbe sokale yi oya gba aseyori ade aseyori re ti de oya gba gba aseyori gba mo ri ade won ni ade aseyori o la aseyori oke to wa nwaju e yi lo gunja o ni alaja o ma ni alaja wa ni alaja o to nla ti o ja yen orun yo mu olaja o ni alaja o ma lalaja o ni alaja o lalaja oke to gunda ye kan ti pa re ti pin orun ba ogun orun dasi o orun gbe ogun orun ma gbe ogun olorun ti gbe ogun oluwa gbe ogun oke akanti re orun o mu ogun o ade aseyori re oya gba gba aseyori gba loruko oluwa gba loruko Jesu gba loruko Jesu gba o ni wa yi asan o ni fidamu logba ibi o ni de ba o
Oh, ayere oni pari si yen gbele ara ma tu e inira ayere kakuro idiwa ayere kakuro idena ayere kakuro ipayin keke idamu ifaseyin orun sinku e niwaju re gbogbo emi tin de na adua re emi yen wonu idi ayeraye ayere o dara o ona re ma wu olorun aye yin o nituma aye yin ma nituma okan yin o bale gbogbo n te ba fon le latoni lo olorun o dara po mo yin bi oluwa ti nbe temi e wa laye emi to feran christ ju ohun gbohun lo oluwa ko fi fun wa emi temi ati o fi feran jesu di ojo ogbo wa emi oluwa fi fun wa fi fun wa fi fun wa oluwa jo ro wa lorun lati se fe re lati sun bo ti to ati wo je oluwa fi ro wa lorun okan yin ma bale loruko jesu mo lokan re ma bale loruko jesu okan re bale o ni sise fori olori lati je mo gbadura asigba to mo asiko to mo kere adua loruko jesu mo ni fi o shawat gbogbo igba to mo kere adura won o ni fi o shawat edu oseju kan fun o koni je ipin re iwo to lakaka iwo lo jere adura yi o ma jere adura wa jere adura wa jere adura wa jere adura owo olorun re o tin yoju ago pada agogo aye re ti olureri owo olorun yi pada loni ka gogo aye re o ma lure gogo ago aye yin ti olu asiyori olorun yi ago na pada ko lo lasiyori se bi oluwa ti nbe ti emi e wa laye gogo owo kowo owo ton sise aisan lagu ara re owo olorun wo ago ara re lo o mu aisan yen kuro o mu idamu kuro o mu ijakule kuro o mu ifaseyin kuro o mu idamu kuro o mu roju je kuro o mu roju mu kuro o mu roju na kuro o mu roju lo kuro egbo oro olorun gbogbo okan to nsami ko olorun funra lara re o ya shanu aye enikokan wa gbogbo enikokan nu pejopo to nsami olorun yo shanu aye re olorun shanu aye wa olorun shanu aye wa olorun shanu aye wa anu la nilo oni ni oruko kan le ni ogoji olorun anu o shanu ayan mo wa shanu wa oluwa shanu fun wa oluwa shanu fun wa oluwa shanu fun wa ni gbogbo ona shanu fun wa ni gbogbo ona shanu fun wa o nta nilo bi anu osi anilu anu re to ba daju kosibi ta o le wo kosibi ta o le de anu iwo olorun da oluwa shanu wa kawon eyan to wo mi o le mo pe wo olorun si njoba sibe oluwa ba mi shanu enikokan nu pejopo oluwa shanu wa ni pejopo loruko kan logun anu la ber shanu fun wa shanu fun wa shanu wa shanu wa Jesu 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 shanu wa oluwa enikokan dowo re are ra wa sile labe agbelobo abere fanu re oluwa fura re shanu aye wa shanu ile wa shanu irin ajo wa gbogbo awon mo to fu wa loruko Jesu shanu fun oluwa o shanu aye wa shanu ile wa shanu ayan mo wa olorun lowo lowo bayi loruko Jesu je ka anu re o fohun je o bere si fohun laye enikokan nu pejopo anu olorun ma fohun laye re anu olorun yo fohun nile re anu olorun yo fohun mo gbe ise yin dodo olorun gbogbo ise ti aye da okuta si okuta lenu ise re o ya ki won ma jade okuta lenu owo re oluwa ba won wi emi aseyori da o ya bale enikokan wa oluwa fun wa laseyori oluwa fun wa laseyori o ni saseti mo o ni rogun amubo mo o ni ri ifaseyin mo idamu o ni deba o gajo ta lo
ile leri re olorun o mu ode ba oluwa mu ade ba oluwa mu ade ba ile leri eni kokan wa jesu mu ade ba mu wa lo be mu wa lo be o ni kusona bi efin o ni kusona bi efin agbara to fi rin wonu ogo re lo oluwa fun lagbara na ibi ti ran emi ati oderi ni rere loruko jesu oluwa mu wa wo ibe lo jesu mu wa wo ibe lo ibi ti enikeni nu ode ni bi asiori ati ogo oluwa mu wa wo lo be mu wa wo be lo mu wa wo be lo gbogbo asoko gbogbo asoro satani lori enikeni nu pejopa oluwa ja wa sile ile gbogbo asoko gbogbo asoro awon eno bi nitori enikeni nu pejopa loruko jesu asoro asoko asoro won oluwa fina jadan ina oluwa ma jadan ina oluwa ma jadan ina oluwa ma jadan ina oluwa ma jadan ori ona lo aye yin ma nituma aye yin ma dara ki pade anu to pari gbogbo yin le ma ra anu gba olorun anu o fa anu be won wo funa lara re sanu gbogbo wa adanu moju wa nbo soro ni oluwa iwo to odun sin iwo la kepe o oluwa dide anu dide ranwo dide anu dide ranwo sanu fun wa sanu fun wa sanu wa ni gbogbo ona oluwa ja ra anu gba iwo olorun anu o be iseda wa wo olorun anu o be iseda wa wo olorun anu o be idawole wa wo olorun anu o be ago ara wa wo fun wa ni isegun papata lori ohunkohun to n sele lago ara fun wa ni isegun papata oluwa olorun isegun fun wa ni isegun lori ohun ta wa nla koja fun wa ni isegun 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 gbogbo obi to guku si ati jankari ogun ati ise ogun igba ogun awo ogun gbogbo obi to ba ku sinu aye ati lago ara wa oluwa ti sita oluwa ti sita o ri ona lo aye re adara aye yin ma nitun o mo gbadua e o tu sukun mo gbadua igbale o ba fi mo mo gbadua olore lo ma ji pade re o pade olore o lojo tutun yi o pade re o pade alanu o lojo tutun yi oni ojo kokanleni ogoji ojo oni ojo tutun ni o ba iranse olorun re pade o pade alanu re iranse olorun ti o sure fun o loni o ba pade alanu irin ajo eta iranse oloni o ba pade olore irin ajo re oni o ba pade woli ti o sure fun o loni o ba pade olore re oni o ba pade eni torun yen lati fi omo na loni o ba pade o ma ba pade eni ta fi ire ati ase orun ran si oloni o ba pade o ma ra anu gba olorun alanu o iwo da wakati iseju yi ran anu si gbogbo awe won sanu fun won ran anu jade nibi ti won wa bye bye je ka anu re o kan won olorun anu ran anu jade gbogbo bi ti eni kokan wa wa ran anu jade sanu wa je ka anu okan wa olorun anu o dide ni wakati oru yi ibi ti eni kokan wa wa ran anu jade je ka anu okan wa sanu fun wa oluwa sanu ayan mo wa oluwa sanu irin ajo wa gbogbo bi taye ti n da oloro ko anu yanju re gbogbo bi ta ti n di omole anu tan isoro re ori anu gba olorun anu o farahan lori oro awon ti ota ti mole oluwa farahan lori oro awon ti ota ti mo tubu okuku oluwa farahan mo gbadua ewon aye to wa to rin kiri oluwa tuele di o menara ninu ewon ota ninu ewon okuku eyi ti aye re wa lo do menara o di o menara aye re o lo bi ati kowe re aye re o lo bi orun ti wi aye re o lo bi iseda re ti wi
aye re lo bi iwe ayemo ogo orun fun aye re mo gbadua ninu eto ti okoku lale ti aye re wa anu gbe ojade lo ra anu gbasa lo ra anu gbama idile yin ko ra anu gba en kokan le bi yin ko ra anu gba olorun anu o saanu ayemo en kokan ni pejopo da si oro wa saanu fun wa olorun anu o faanu yanju oke isoro oke isoro to gajo enikan ninu pejopo lo faanu yanju e so di petele ja ma yan ja ma gbe oga lopin adura oni ninu irin ajo oni e bo sowo alaanu yin ka alaanu yin o ni na pade yin adupe po gbo ogun foruko re jesu oluwa wa amen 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 loruko jesu hallelujah la meje se olorun ya hallelujah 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 ogo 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 for olorun olodumare.